I stepped out with Kayode and Tom Dollar to see a very, very good director, a notable actor, and also a fantastic producer. Guess who I'm going to see today? He stays in the heart of Ibadan, and I found my way to his house this lovely morning. Who am I talking about? Let's wait and see. And I know you guys are trying to wrap your brains around it. That Tatunlo Lobaleni, Tatunlo Lobaleni. We will learn a lot from this young old man. Tunde Ola Yusuf. Bàbá àwọn arúgbó. How you doing? Bàbá o, Well done. mo ló kàn yín léni. Bàbá àwọn arúgbó. Gbà tí mo ti ń ní mò ń bọ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ kó yí bíríbírí kan. Ṣẹ́yìn nìkan lẹ́wà lé. Ìbí nìkan mọ́ wá ní. Kí ló dé? Gbogbo àwọn ọmọ mi ti bá tí wọ́n lọ. Mo tó jẹ́ sáwádùúgbò yìí gangan nìyẹn. Ìyá. Ibi tí mo wà lólógún ẹrú 4-bedroom flat. Wow. Láti pé 4-bedroom ṣé màá wá lọ gbá yàrá kọ̀ọ̀kan jọ kọ̀ọ̀kan. Ájú ìyẹn máa hàn mí lé mọ̀. Ìkan wà fúta. Bàbá wà ní ọ̀dọ̀ yẹ́ ni ẹ wá. Wow. Ìkan wà lẹ́dẹ̀. Bàbá wà ní ọ̀dọ̀ yẹ́ ni ẹ wá. Lukman ti gbalé sí Ìbàdàn tiẹ̀. So táwọn àbúrò ẹ̀ bá wá Ìbàdàn wọ́n prefer kan wà lọ́dọ̀ ẹ̀. Ṣé màá wá lọ gbá self company 4-bedroom? Ó kàn rí 2-bedroom. Mo gbé bẹ́. Ọ̀rọ̀ tẹ́ rọra sọ yìí. Ọjọ́ ọ̀la àwọn ọkùnrin báwo ló ṣe máa ń rí? It's not a small thing o. Lọ́rọ̀ tẹ́ rọra mẹ́nu báyìí because it's dangerous. Very, very. Seriously, it's dangerous. Ká ní nature iṣẹ́ tiwa ò gbà ká máa lọ, ká máa pọ̀ ní number of days kan ni. Nǹkan á ti ṣèyàn sílé. Okay, ń sìn bóyá èèyàn kọ́kọ́ lọ lu 15 days níta, ó wá padà délé, ó wá pẹ̀rẹ̀ sí nílò yòókù, ó mọ̀ pé ó máa lu 15 days nílé. Now, láàrin 15 days yẹn, Ọlọ́run nìkan ni ò ní pààyàn kó tó kú 15 days. Bẹ́ẹ̀ni. Ọlọ́run nìkan ni ò ní pààyàn. Tọ́lọ́run bá pààyàn ó lè dijọ́ kẹta kí wọ́n tó mọ̀. Ṣé mo kó wà lára nǹkan tí ó affect púpọ̀ nú àwọn àgbà òṣèré tí wọ́n pè síṣẹ́ mọ́? Yes. Tó ń fa sickness, tó ń fa so many things because bẹ́ẹ̀ ṣe dá wà yìí tíbi tóbi tí ò èmi kẹ̀ nǹkan ti ṣe mí o. No, kí ni kan wà tó yẹ pé ó mọ́ mi lára láti lẹ̀. I'm an indoor person. Okay. But despite being an indoor person, iṣẹ́ wa náà dangerous ká má tọ̀ra. Bẹ́ẹ̀ni. Let me give you an instance. The nature of our job ó máa ń ká wa mọ́. Tá a bá sí nínú ilé, ó tún máa ká wa mọ́ location. Bẹ́ẹ̀ni. Okay, I was telling ẹnìkan bèrè lọ́wọ́ pé sir, ṣé ẹ rò wípé ó yẹ kẹ́ fẹ́yàwó mi? The kind of obìnrin tí mo fẹ́ wọn ní wá sí location. The kind of obìnrin tí mo fẹ́ ebi ò sì ní lọ sí táwọn wa. So òkèrè lájẹ́ wa máa wúra wa. Because kò ní wà ní jẹ́ kẹ́ last. Kò tí ẹ̀ níjọ́ work. Because number one, not even ẹ̀yàn tí ẹ̀ lè make a work tó bá jẹ́ pé ẹni yẹn ń ṣiṣẹ́ tí ẹ̀ nígboro tí ò kì í ṣe oní film ó lè work. Tó bá jó ní film at this age kò lè work. Àfi tó bá gbàdúrà kó ṣe oríire. Bẹ́ẹ̀ni. Tíyàwó ẹ̀ bá ti ṣe oríire níbi iṣẹ́ film gbàgbé ẹ̀ lè jọ work. Bẹ́ẹ̀ni. Torí time tí wọ́n dé sílé wàá dín ìyàwó ìlú èbó. Time tó hùn dé sílé lọ́kọ ẹ̀ ń jáde lọ. Bẹ́ẹ̀ni. That's where the problem is. So it's not so easy. And when they say ṣé ilé dìyẹn kí ọ̀dẹ̀ tó recommend olùrí fíìmù máa pẹ́. Ọlọ́run máa pẹ́. Wọ́n ṣe matchmaking fún yín. Kò kí n sábà work. Ẹ máa ń make nǹkan yín fúnra yín. Kò kí n sábà work. Nǹkan táwọn èèyàn ń wù lára obìnrin kọ́ lè mú wò. Bẹ́ẹ̀ni. The intelligence comes first. Nǹkan tá à ń bá sọ ṣó gbọ́. Ṣóyè. So my wife should be my friend, my confidant, my wife, my business partner, everything together. So kò lè work. Wẹ́ tọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin fans wa mo tún ti dé bí mo ṣe máa dé. Mo wá ká wọn mọ́lé wọn unexpected gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe. Orúkọ mi ò fìgbà kọ́kọ́ yí padà Adékúnlé Ọlálékan Afford ọmọ ìyá nọ́ọ̀sì tí ó pèsè ọ̀rọ̀ abẹ́rẹ́ lóko kan. Mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ọ̀gá mi,
director tó mòye, writer tó kójú òṣùwọ̀n, actor tó fantastic, tiktoker tó gbóná. Tunde Ola Yusuf wa ọ̀gá kí ló dé ẹnu ọjọ́ mẹ́ta ilé iṣẹ́ wa rí yín bẹ́ẹ̀. Ijó yẹn ti fẹ́ pọ̀ jù, ijó yẹn máa di kan mi àti kò yé mi mọ́. Ó máa mọ́ra ó máa mọ́. Ó ti wá sú èmi bọ́ kò yé mi. Meanwhile normal me if not for entertainment I won't be on social media. That kind of person. Introvert ni. Just want to be on my peace. Ìyá ẹ bá ti máa wá sí ìdíṣẹ́ wa o. Ọlọ́run mi lọ́pṣọ̀. Ìgbà tọ́lọ́run ti gbé yín sí ẹ ti tìráyé ta so ẹ gbọ́dọ̀ sáwọlé mọ́. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ọmọ bò ní. Ìṣẹ́yìn aṣẹ́yìn àrọ̀wá ni bàbá àti màmá. Ọmọ odò ọ̀gbà tó láàlé Ìṣẹ́yìn jà ìlú mọ̀kì ti gbàrọ̀ ní bí wọ́n ti gbàrọ̀ òkú. Wow. Ìṣẹ́yìn ni ilé ọ̀tún ilé àwọn bàbá mi, ilé àfáà aláṣọ ni ilé àwọn ìyá mi, gbogbo ilé wa àfáà ni gbogbo ilé wa pápátá. Ẹ̀yin òwe láwà ni. Àbúrò mi àlífà ni. Kí wá ló mẹ́yìn? Mo ti yà sí fíìmù, mo ti ń kéwù tèmi bí. Mo ti kéwù. Bẹ́ẹ̀ ni, because if you look at our job we are also missionaries. Yes. So àwọn èèyàn tó bá mọ̀ lóye. Bẹ́ẹ̀ni. Ibo lẹ ti ṣe kékeré? Ìṣẹ́yìn ni o. Ìṣẹ́yìn ni o. Arúgbó ni mí. I have an advantage wípé ọmọ ọdún kan àbọ̀ mo ti wà lọ́dọ̀ yàyà. So I have an advantage of growing with arúgbó, and that's one of the major problem I have now. Gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe ń sìn ló ń jù. Ó ń jẹ́ àjèjì lójú yín. Àìdàgbà báyìí. But you are very lettered. Ṣé ọ̀dọ̀ arúgbó náà lẹ ti? Mi ò lettered. Mo wà learned ni. Advantage tí mo kọ́kọ́ ní ni pé ọmọ méjì péré ni yàyà mi bí, ìyá mi àti ẹ̀gbọ́n kan. Ẹ̀gbọ́n wọn yẹn tó bá ní ever in my life I've never met anybody who's more intelligent than me. Ọmọ méjì náà ni ìyá mi náà bí. Aláǹkó ni wá. Ìyá nurse àtàbúrò wọn. Ọ̀tàn. Àwọn méjèèjì náà they were very intelligent. So ó fún mi l'opportunity pé tí mo bá ti ka oṣù mẹ́ta ní Ìṣẹ́yìn màá lọ dé Ìbàdàn ní Bódìjà. So I grew up in an environment tí mo bá lọ Ìṣẹ́yìn màá lọ Bódìjà. So different experience. Ibi tọ́lọ́run ti wá help mi ni wípé ìyàwó ọ̀nkù mi yẹn kò kí ń ṣe Nàìjíríà. So wọn gbọ́ Yorùbá náà lé wọn. Wow. Ó dà pa àjọra ju o. Ìyàwó ọ̀nkù mi náà Indian ni. Tíṣàlẹ̀ làwọn méjèèjì. Ìdajì èbó mi ni mo gbọ́dọ̀ fọwọ́ sọ bíbẹ̀ kan wọ́n náà. Bẹ́ẹ̀ni. Mo ti ẹ̀ experience kan máa ń sọ fún àwọn èèyàn dẹ̀ fọ́ nìkan. Oníwèé kan ta kà ní primary school. Mr. Rufus àbí Mr. Giwa. Mr. Giwa went for shopping. Nọ́mbà dá mi dúró pé what is the meaning of shopping? Festac dẹ̀dẹ̀ gbígbé pidgin la máa ń sọ. Shopping. He go shop for wọ́n ná. But adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀kọ́ lèèyàn fi Yes, it's good now. So with my uncle that I grew up seeing as my father. Because he's always treating me like a child, like a son. So he exposed me to reading. So tí wọ́n bá sọ pé o lè wo àdúgbò kò kí n bọ́dà torí nǹkan tó máa dùn mí o lè ò ní kó. Bẹ́ẹ̀ni. Ìwé ló máa dùn mí. Bẹ́ẹ̀ni. O lè ò dẹ̀ ní kó. Di only thing tó lè dọ̀ràn ní iná. Iná máa wọlé máa ṣe yẹn o. Bẹ́ẹ̀ni toró máa jówè. So I cultivate the habit of reading from him. Inú ilé wa ń gbà gbogbo shelf yẹn máa tó báyìí. Ìwé, architecture, medicine, philosophy, business, gbogbo ẹ̀ ṣàkún. So time tí gbogbo èèyàn bá jáde èmi láǹfààní láti máa kàwé. So máa sọ fáwọn èèyàn pé ẹgbẹ́ mi tó jẹ́ contemporary bí àbí age mate mi tàbí tó younger jù mí lọ tó lè sọ fún mi pé òun ka ìwé ní 1, 2, 3, 4, 5 jù mí lọ pọ̀. I read a lot of books. Nígbà tí ìwé ṣì níyì tí ò ti dà báyìí. So ó jẹ́ kí n mọ so many things. Jẹ́ ṣe wà pé ọmọ àfà gbogbo ni ọmọ àfà ò ní. Kí bá mi ó máa fún mi ní ìta àtọ́lá láàárọ̀ kan bẹ́ẹ̀ ni.
a kò tọkàn lá tá a máa fi kókó pa lò láàárọ̀ tá ká tó lọ school. Àbólóyin. Tá a máa dà sẹ́yìn àárọ̀ ẹ̀yìn sásùn tá gbọ́dọ̀ mọ kankan ṣá. Bẹ́ẹ̀ni. So growing up was beautiful in our own way. It has really exposed you to Yes, so many things. Yes. So torí pé sẹ́yìn ni mo gbé yẹn, culture wa, everything wa around wa. Everything wa around wa, and so growing up was maybe a little bit too difficult, just preparatory for normal life. Bẹ́ẹ̀ni. Because by the time I was in Form 3, mo ti ń dáhùn sọ lọ jẹun fúnra mi. Ẹ̀yin náà hun aṣọ. Mo hun díẹ̀ nu aṣọ o. Mo hun díẹ̀. Ẹni tó bá tẹ̀ jọmọ̀ sẹ́yìn tó gbé sẹ́yìn tí òun aṣọ. No, mẹ́ta náà níṣẹ́ sẹ́yìn tó bá ti ṣàgbẹ̀ o gbọ́dọ̀ ṣàgbẹ̀dẹ tàbí kó hun sọ. Bọ̀ aṣọ yẹn àwọn èèyàn tiẹ̀. General àwa ọmọ òkè máa lé ní. Iṣẹ́ àwa ọmọ òkè máa lé ní àwa là ń hun sọ jù. Wow. Àwa là ń hun sọ jù. Kí lorúkọ primary school tẹ lọ? Asaudin primary school ní iwájú ilé wa gangan báyìí ló wà. Secondary ńkọ́? Ìṣẹ́yìn district grammar school, those are the best schools in Ìṣẹ́yìn Ìbàdàn. Torí gbà yẹn tán bá ní tàwa fẹ́ wọ secondary school, wọ́n á ní ẹ bá mú IDGS o, wọn ò ní mú yín, wọ́n máa fi yín sí faramọ́ra náà. Èmi màá mú IDGS, mi ní mú IDGS kó lè ṣẹlẹ̀. IDGS yẹn ni màá mú. Ìgbà yẹn dẹ̀ rí wọ́n ti bà education jẹ́. Bẹ́ẹ̀ni. Ìgbà yẹn tó bá yẹ pé 1000 ọmọ lọ́ fẹ́ mú, bí position yín bá ṣe wà náà ṣe máa mú. So tó bá ti jẹ́ pé classes mẹ́fà náà fẹ́ mú 30 students per class, tó bá ti pé 180 IDGS ò ní mú yàn mọ́. Wow. So ẹni tó ṣe number 1 to 180 IDGS ló máa kọ́ mú wọn. So every other person wá kó wọn lọ sí school. Sounds good. So mo rántí pé number 34 ni mo bá wọlé. Wow. 34 ìrà ní my IDGS. Nínú 180. Nínú 180. That's good. Nínú àwọn 180 tán mú ní yíyà yẹn. That's good. Wọ́n he mo wá. Ṣé wá fọ́dà mọ̀? Mo fọ́dà mọ̀, mi ò fọ́dà mọ̀. By the time I had 2 admissions. Méjèèjì ni mi ò lè lò. Mo ní UI, mo ní SPED Ọ̀yọ́. Mi tiẹ̀ lówó admissions sọ̀nà débi pé màá tiẹ̀ wá lọ́wọ́. Wow. Mi ò ní. Mo ṣe wá rí loophole yẹn pé tí bá múra mo máa ní problem, mo wá múra sáwọn òwe tí mò ń kà. Okay. Mo wá kàwé gan-an. Ó pọ̀ ju bó ṣe yẹ lọ. So trying to go back, mo ṣe try láti ṣe online sìn. Okay. Ṣe try láti ṣe online sìn. Okay, bí àbútí ẹ̀ lè lọ ṣe Yorùbá àbí Gẹ̀ẹ́sì. But aside that, mi ò láǹfààní sí bọ́jọ́ pé tọ́mọ bá sì tún ti ń wọ sùkúl àdúgbò. Bùkátà yẹn wá ní ọ̀rọ̀ yẹn wá gbèsè sí ló yẹ kí n tún fi tèmi owó action cut tí ìṣòwò acting. Owó acting àti owó action cut. Ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ owó. Báwo lẹ ṣe wá venture wọ film industry? I started acting as a small boy. N tó ṣẹlẹ̀ rèé. It was an accident at the beginning. But at primary 5, wọ́n ṣeré ìparí ọdún. Àwọn primary 6 yẹn wọ́n wá ní role kan tí gbogbo àwọn story tó máa ń pọ̀ ńgbà yẹn ni story ìyálé àti ìyàwó tó wá sàsí ọmọ ìyálé. Bẹ́ẹ̀ni, àsáró rẹ̀ sùn. Àwọn story tó máa ń pọ̀ àsáró elépo. So wọ́n wá sàsí ọmọ ìyàwó yẹn pé kó wọgbó lọ. Gbà tó wá wọgbó lọ, wá láti pàdé iwin. Ẹ̀yin náà fi ṣe win. Iwin yẹn gbọ́dọ̀ lè pọ̀fọ̀. Gbogbo àwọn ọmọ primary 6 ò lè pọ̀fọ̀. Èmi wá ní advantage kan. Nígbà tí yáyà mi ti lọ Mẹ́kà ni wọ́n ti ra rédíò international bọ̀. Okay. Jẹ́sọ̀ pé gbogbo rẹ́kọ̀dù tó máa ń ṣe gbà náà orí kásẹ̀tì ni. Ló wà. So gbogbo èmi làwọn ẹ̀dá lérépa ìmọ̀ ẹ̀dá ńlé ọlá Kàsírì bíi Kàkùtùmù yàtẹ̀. Gbogbo ìyẹn làwọn ti gbọ́ tọmọdé bá dẹ̀ ti ń gbọ́ ọ̀kan lemọ́lemọ́ ti máa mọ̀ tó. So abitaba dọ́tí máa ní mo lè ṣe ọmọkọ ọmọ ìkéré ló máa kó bọ́ ọmọdé. Wọ́n kàn tì mí síwájú. Ẹsikísà ilé ìlú òun lè ṣe. Nǹkan dé. Ó yá bọ́ síbí ọmọ alájà. Ó yá ṣe èmi dẹ̀ rí mo yojo. Bọ̀ tílẹ̀ bá ti ká mi mọ́ mo ti lọkùnrin. Bẹ́ẹ̀ni. Títí dìsìn mo sì yojo náà. Bọ̀ tó bá ti kèmí àti wàhálà nìkan á padà kọjú síra wa. Bọ̀ pé màá lọ fa wàhálà kò ní ṣẹlẹ̀. So mo ṣe fèsì nìyẹn. So getting to secondary school, by the time I got to Form 3, ṣe pé àwọn ọmọ alákọ̀wé tí bàbá wọn níwèé tó pọ̀, àwọn máa lọ sí press club. Bẹ́ẹ̀ni. Làwọn máa ń lọ. Àwa ọmọ orí òrù ẹnu jẹ, àwọn la máa ń wà ní Dramatic Society. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ onímùsùlùmí púpọ̀ MSS làwọn máa ń ṣe. So mo ṣáà join Dramatic Society nígbà yẹn, and we were to stage Ààrẹ Àgbà Àríkúyẹrí then.
so wọ́n fún mi ní balógun náà àwọn lines tó pọ̀ ní balógun yẹn wà so àti wá ń ṣe practice nígbà yẹn practice so and bọ̀bọ̀ tó wà ní form 4 nígbà yẹn àwọn wà ní form 3 òun wà form 4 so bọ̀bọ̀ yẹn ló wá ń ṣe ààrẹ àgbòrò ó wá bẹ̀rẹ̀ sí ní fakọsí wá fakọsí so tíṣà wa yẹn wá fi pé ó ti ń fakọsí jù ló wá ní òkè kò wá ètè déjọ́ kan bá ní ta ló lè máa ka ìwé yẹn lọ ìgbà ní kan jẹ́ kí n máa ṣe róòlù yẹn kí n máa ka lọ pé mo sábà pé mo mọ Yorùbá kà àmì dẹ̀ dá mi lójú then don't forget pé ọmọlékéwú ni mí ìhà kan sórí important fún wa gan so mo kàn mú ìwé yẹn wọ́n bá fún mi níwèé mi bá fi ìwé yẹn sílẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọ kíní yẹn lọ lórí torí wọ́n ti kà consistent lójú yín bẹ́ẹ̀ so ó ti stick so so mo ti kọjá half of the book kí n tó dáwé yẹn dúró kí n tó ṣí ìwé yẹn wò pé kí ni vermis kankan bẹ̀ wọ́n yẹn bá dà tó fi mọ́ kọjá half nǹkan tó kù níwájú ó pọ̀ mọ́ bó ṣe swerve role nìyẹn so bó ṣe lóbi ṣe ààrẹ àgọ́ nìyẹn tí ẹnìyẹn ṣe balógun. The advantage we had then was principal wa gbà yẹn force Mr. Babalola of late memory wọ́n force gbogbo students pé o gbọ́dọ̀ wò 10 kobo owó wà san 10 kobo so torí pé everybody san 10 kobo yẹn wọ́n wò túláàsì and that was my first real experience coming on stage gbogbo stage báyìí inú hall yẹn kọ́ tó gbàgbé èèyàn 2000 inú hall yẹn kún mo ráwọn ọmọ from 3A tí wọ́n pọ̀ lọ àyáyá kọ́lá mo gbàgbé láìsí àwọn from 3A wọ́n pọ̀ bí mo gbàgbé láìsí ni ebi bọ́dẹ̀ ọkọ̀ wọlé ebi náà the first actor mo kàn gbọ́ tí prompter fún mi ní ẹkún epic bẹ́ẹ̀ mo gbọ́ lé ní straight láìsí àárẹ̀ àgbo yẹn bí ẹ pọ̀ gan-an there's a particular scene tí pages tó wà ń bẹ̀ tó 6 fún àárẹ̀ àgbo nìkan tó dẹ̀ ń rán ẹ lọ so I fall in love with carrying lines láti bẹ̀rẹ̀ so tó bá ní story kan wà tí lines ẹ̀ gùn ẹ̀kọ́ ṣàfihàn sọ́wọ́ ìbá wọlé àmọ́ àyanjú ẹ̀ so by the time I was in form 3 mo ti di star nínú school torí pé gbogbo student ló wò so mo ti ń jẹ́ ààrẹ àgọ́ mi jẹ́jẹ́ ti jẹ́ ààrẹ àgọ́ mo ti di star nínú school egbò àti ààrẹ àgọ́ máa ń sọ nílé o gbogbo ohun táwọn ọmọdé máa ń ṣe yẹn mi ò ráyè ṣètò máa ń sọ bóòrùn sọ jẹun ní so by the time I got to form 5 mo ti lọ ṣeré ìta mo ti ń ṣeré inú ọgbà by then ọ̀gá mi tó kọ́kọ́ sọ fún mi ní báyìí lọ ṣe máa ń gbẹ́sẹ̀ nígbà yẹn ọ̀gá Michael Ọláyà wọ́n sì wà fìdí tìdí sí àwọn náà wọ́n máa ilé wa náà máa ń dé sí tó bá ti wá ṣe tọ̀ tíátà nígbà yẹn so by 87-88 títẹ̀lé wọn jáde lọ ṣe tíátà here and there so by the time I left school wọ́n kọ́ wá sí Ìbàdàn lọ́dọ̀ ń kú mi fún admission kìíní kankan yẹn work time tí màá ra admission sí mo ti wá sẹ́yìn kú mi owó mi ò ráyè gbogbo yẹn mọ́ báyìí for now ìṣẹ́já wo kí ni wa tí a máa ń ṣe yìí ọ̀bẹ̀rẹ̀ eré school straight lọ́wọ́ kan ọ̀bẹ̀rẹ̀ eré school ni ṣeré school ní sẹ́yìn fún bí ọdún kan ọmọ kan bẹ́ sọ̀yọ̀ ni. ok ẹ̀ ń tọ̀ ẹ̀ pẹ̀lú àwọn tiyín. bọ́ ọkọ̀ ṣe tèmi láwọ̀kọ́ so pàṣípàá lọ sọ̀yọ̀ ẹ̀ báyìí ẹ̀gbọ́n wa kan wà délérè ẹ̀dù náà ní gúrùpù gbà ẹ̀ ló bá ní Àtúndé jọ jáde lọ ṣe tọ̀ yìí torí wọ́n ní eré alákọ̀wé èmi dẹ̀ rí alákọ̀wé gúrùpù ní èyí bá wá so tẹ̀lé wọn lọ sí tọ̀ lọ́yọ̀ nìyẹn so almost gbogbo secondary school tó wà lọ́yọ̀ ni mo ti sáré rí so gbà tí wọ́n ń sáré láti wọ́n ń sáré náà ẹmú sùúrù àwọn èèyàn fíìmù ni wọ́n ń ṣe àwọn onífíìmù wọn máa ń dá mọ̀ àwọn eléré secondary school ni wọ́n máa ń dá wa mọ̀ tá a bá lo akẹ̀sán kankan wọ́n máa sọ pé bọ̀dá tó wá ṣeré sùkúù wa nù àbí ò láṣẹ ìjàmbá yìí a kò ní àárẹ̀ a lọ sí ibi àárẹ̀ tó ní fíìmù so mo ṣe lọ sí mítìn sẹ́yìn lọ́jọ́ kan nìyẹn mítìn yẹn ti fi sẹ́yìn lọ́jọ́ kan nìyẹn mo ṣe rí ẹgbọ́n wa òjòpá ogun mi ẹ̀ta meanwhile life máa ń ní bó ṣe máa ń create ilé àwọn arab nísẹ̀yìn ilé Báṣọ̀run ibẹ̀ ní ṣọ́ọ̀pù iwájú ẹ̀ báyìí ní ṣọ́ọ̀pù alájà ìyá tèmi wà. So growing up ẹ ti máa ń rí wọn. Growing up so bí
àdúgbò ní growing wọ́n ti up mọ̀ so ẹ̀yin náà. àwọn àti ẹ̀gbọ́n tèmi náà jọ lọ sáwárù Islam Okay. so wọ́n ti mọ̀ mí ọba alájà ó yà kíní kan bébí ṣe tẹ́lẹ̀ wọn wá bá dànù tíátà lè o ó lè o. fíìmù lè o. kò sí èyí tí ò lé inú gbogbo ẹ̀. mo ti ta súùtù mi sákò Ìbàdàn jọ kan rẹ máa yẹn ti máa sọ pé mo dẹ̀ láìkì súùtù yín kọ́dọ̀ súùtù nígbà yẹn pàdéèdì lápá. mo dẹ̀ láìkì súùtù yín nígbà tí ń rówó ọkọ̀ tí ń wọ̀ lọ sẹ́wọ̀n ẹ̀ta ẹ̀ láìkì súùtù yẹn ní ọ̀sìn láìkì ẹ̀ rà 25 naira 25 naira mo fi ta gbọ́dọ̀ gbà sẹ́yìn lọ fíìmù yìí lé o ṣé bá ṣe máa ṣe lọ náà rè tí ó dẹ̀ ní mú wá. ọjọ́ burúkú èṣù gbomi mu ọjọ́ kan a fẹ́ lọ ya fíìmù sẹ́yìn local government kan òdòdó gbà a fẹ́ lọ yà ní sáìdì ilé epo nígbà àwọn ọmọ sẹ́yìn wà bẹ́ẹ̀ gbà yẹn àmì náà ẹlẹ́hàá kò dákúná wá tó kọ́ la báyìí ti gbàgbé orúkọ bọ́dá yẹn sìn màá ló ti orúkọ wọn bá wọn fi kọ́gbọ́n ṣeré ńgbà yẹn so a bá gbéra láti Ìbàdàn ṣe ṣe dìísù dé ntọ́ dìísù màá rántí orúkọ wọn a bá gbéra láti Ìbàdàn mọ́tò sìmẹ́ǹtì la bá dé Èkó àpọ́lẹ̀ àtàtì gbọ́nà àti dóṣòdì ibi tá à ń lọ ìyànà Ìpájà bẹ́ẹ̀ láti fẹ́ bọ́lẹ̀ àtàtì wà nù mọ́lù àtẹni tó ríran ríta àtẹni tí ò ríran ríta àṣẹ ń lọ pa wọ́n kàn ìyá náà ó wà gbogbo akẹ́dà alẹ́ ni àṣẹ ìyá náà dọ̀pẹ̀ mú láti bọ́lẹ̀. mo kú láti owó ọkọ̀ ni ẹ̀rìn ni láti owó ọkọ̀ ni ẹ̀tì ẹ̀ nílò kò fẹ́ jì jù. àkọ́kọ́ wo gbogbo àwọn àdúgbò ibẹ̀ máa kọ́ ìyànà wa kọ́ ilé yìí. bá ṣe nà sí nìyẹn àṣà nà sí unfortunately that night ọjọ́ burúkú èṣù gbòmí mo bàtúrè sí wà láyé kò tí kù bọ̀dà kéwì sí wà láyé kò tí kù àṣedé bọ̀dà ládé níta jọ lọ́ba ní ọ̀rẹ́ àwọn kan wà bíbá ẹ̀ wọ́n pọ̀ rẹ̀ wọ̀nyẹn ní fọlọ́run sọlọ́dún ẹ̀ pé ó bẹ́tà ká lọ sun ilé ẹ̀ alẹ́ ìjẹ́ ìjálẹ̀ Friday látọjọ́ náà yìí lè wá yẹn lọ ní Friday mọ́ tó bá dẹnu ọ̀nà ọba bẹ̀rẹ̀ sí ní kọ́lẹ̀kùn bó ṣe máa ń pera wọn ní slang lọ fún fólì àṣeṣe ìrìn wọn ni ìgbà tó yẹ kí fọlọ́run sọ àṣàlàyé ti lọ bí jì àjọ ti lọ bí jì àwa bíi mẹ́fà ilé yẹn mosque kan wà lẹ́gbẹ̀ẹ́ báyìí wọn ò tí ì kọ́ parí ẹ̀fọn ń bẹ ní Èkó àwà láìlá ilẹ̀ ńlá òwà ẹ mọ̀ pé òkun ọ̀sà nǹkan kan ló yẹ kù ká. àbáṣepọ̀ mosque abábí ẹ máa yẹn pé kó jẹ́ ká sùn sí inú mosque yẹn di àárọ̀ máa yẹn bá fún wa nígbà ní káṣá wọlé àṣàwà nìkan ká sùn lọ àwọn bọ́ìsì gbòòrò náà bẹ̀rẹ̀ náà làwọn náà sùn bàtúrè ó ti yọ glove ó ti fi sọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti fi sọ́wọ́ ó ti mú sọ́ọ̀tì ó ti kí bẹ́sẹ̀ ó ti pa wúdù kan bó ẹni ẹlẹ́ni ìgbésí ayé wo lélẹ̀ ẹ̀fọ́ jẹ yá sáré jẹ láàrin ìwà lè kíra ọ̀sẹ̀ rárá kí fíìmù yẹn gangan tó jáde ilé lọ́dún mẹ́rin. bó ṣe máa ń rí gbà yẹn. It was so difficult bó ṣe máa ń rí gbà yẹn. but the major thing is mo ní advantage pé kí n má jẹ́ oní tíátà kí n jẹ́ oníṣègùn ìbílẹ̀ because that's what I grew up with. Yes. but mi ò ríra mi bẹ́ẹ̀. First thing tí mo tó ti kọ́kọ́ wà lọ́kàn mi láti kékeré ni wípé anybody tí ò bá tí ì fọ́ tí Ọlọ́run ò lè ránṣẹ́. ntẹ́yìn ní nígbàgbọ́. Ọlọ́run ò lè rán anybody below 40 níṣẹ́. The only person tọ́lọ́run rán níṣẹ́ before below 40 ni Jésù. àwọn David nǹkan. 40 ni. ìrọ̀ ńgbà tó fi lọ sọ̀kò pa. ó lọ sọ̀kò nìyẹn kò ìbẹ̀rẹ̀ iṣẹ́ jíjẹ́. Okay. a kàn fi ṣe iṣẹ́ ìyanu. Solomon tó wá jọba ńkọ́. Solomon kò jọba ní wọn ò gbé ọgbà ọba lọ́wọ́ Moses àfọlọ́wọ́ David fún Solomon. Anybody tẹ́ bá ti rí tó jẹ́ṣẹ́ before Moses tí arán sí Pharaoh ìgbà tó pé 30 ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ṣẹ́. bẹ́ẹ̀ wọ́n wá dá padà sẹ́wọ̀n. ó rìnrìn àjò ọdún 10 tí ò ní reason. ó lọ fi kọ́ sùúrù ó ṣẹ̀ wá padà wá. So mi ò ríra mi bí with the plan I have for my life mi ò ríra mi bí ẹni tí àwọn èèyàn lè continue láti máa wá bá pé àwa ní ìjù kan àbí ẹ̀dá ń dà wá láàmú ó wá owó tí mo wá fẹ́ gbà lọ́wọ́ wọn wá jẹ́ 15 naira kò lè wọ́ọ̀kù kò lè wọ́ọ̀kù yóò padà di 45 naira tí ò sí kò lè wọ́ọ̀kù I think I should do something more challenging. ẹ̀yin ò dẹ̀ fẹ́ ṣe jìbìtì. kò lè wọ́ọ̀kù fún mi
for my kind of person kò lè work. Okay. Kò lè work. So jẹ́ n padà síbi fíìmù mi kí lọ kọjú sí fíìmù mi jàre. I ṣe fi wèrè import ẹ̀ lọ nìyẹn. And one thing I have observed about this industry, sometimes I look at you and I praise God for you. The reason is it is always very difficult fún ọmọ ẹni tí ò mọ̀ọ̀yàn ní industry kan kó dẹ̀ survive bẹ́ẹ̀. So difficult. It's so difficult. So when people say they want to come to the industry this time around, I ask them, ta ló sọ fẹ́ gbé kó máa nìṣó? Who exactly? Ta ló kí ẹ láyà gbé kó máa nìṣó? So, and we have been running it like that. And the only thing I thank God for is we are still there. Thank God. We are still there. We have not, I have not made money. But I cannot beg. That's my nature. I can do everything for free. And I'm still there. So many things. Laughing man. So only know your one now. Then all right. Now, question tí mo fẹ́ béèrè yìí ó ṣeé ṣe kẹ́ ti mẹ́nu bà but ẹ dẹ̀ tún lè ní other experience. Mo máa ń sábà béèrè question yìí lọ́wọ́ àwọn èèyàn. Iṣẹ́ yìí bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ọjọ́ wo àti incident wo ló ṣẹlẹ̀ tí ẹ lè gbàgbé tó fẹ́ gbomijé lójú yín? Let me tell you my nature. I'm a flat person. Okay. Nothing bothers me. Nothing. Then I have grown up understanding some things about roof. The next 5 years, drop. Now, having said that, anytime the crisis bad, the moment believe because the man also communicate and more bread lower it means. Because okay, let me tell you the things that has happened to me in the industry. The film tí mo ya tí mo ta mọ́tò tí mo fi ya film yẹn 2 days ni wọ́n rí nú ẹ̀. Ni wọ́n rí rárá. Mi ti rí kan odindi film mi ti ẹ̀ rí disin kò yé mi mọ́ báyìí 2 years ago mo ya ọkọ ní kò ní kọ́lọ̀ rárá disin bá mi ti ẹ̀ wá rí mọ́ báyìí. So to the bala kò ní wa. So ẹlòmíì àtòrí ẹ̀ ló máa fi lọ sórí social media. Bẹ́ẹ̀ni ká ti máa ké bẹ́ẹ̀ni torí pé àti kú yẹn a sì máa ṣe mí. Bẹ́ẹ̀ni. Ìkànnì yẹn but ọjọ́ tí mo wà moved emotionally jù kan tó máa ń jẹ mí that's the same thing you do. Who did you impact? Gbogbo yòókù sẹpẹrẹ ni ṣé tó wọ let's see a billionaire who will not die. Kò sí. Ọjọ́ yẹn mo yaṣẹ́ kan tán Fisáyà Mọ̀dẹ̀májá ló ṣe pé lead ló ṣe. Ṣé ti yẹn sìn ó ti wá lọ mo wá sọ fún yẹ pé àbíkẹ́ ìjọba mi send the account Fisáyọ̀ kan pè mí fúnra ẹ̀. Daddy, it's not good. How can you say I should send my account number? It's not good. Daddy, you created this. And I was like, so Ọlọ́run tí bá wa ṣe débi wípé a lè dájọ́ sínú ilé ayé ẹnìkan ẹni ẹ̀ náà dẹ̀ sọ wípé àwa la dá alhamdulillah. That day because omi ò kì í bọ́ lójú mi omi èbú èèyàn kú omi ìbọ́ lójú mi nature mi ni. Ẹ mọ̀ ọmọ àfààní ẹ ti lọ so ẹ ti lọ oríṣiríṣi wá sí òkú. I shed tears and that's like alhamdulillah ló máa pa mí lẹ́kún. So lẹ́yìn yẹn tó bá ní ọjọ́ òní nínú ìbàdí gbogbo pápátá Ọlọ́run ní í ṣe. Bẹ́ẹ̀ni. Ọlọ́run ní í ṣe. All right, the other side kí ló ti ṣẹlẹ̀ sí ní industry tẹ́tí máa wò wow so iṣẹ́ ilé ṣe dáadáa báyìí fún mi tó múnú yín dùn tẹ́ wò pé this job I can get this I can do this. Ṣé nǹkan tó máa easy fún mi? I'm an apostle of hard work. I don't look for luck. Bẹ́ẹ̀ni, I am. And I've never seen you look for luck. Láyé kò tiẹ̀ kò. So I want to believe if you do it well, you get it right. If it doesn't work now, you do it again. For so many years nígbà kan máa ń wò pé mo máa ń sọ fáwọn èèyàn I am somebody that
work and eat. Ìtorí ẹ̀ mo ṣe máa ń ṣiṣẹ́ gan-an because tí n bá relax díẹ̀ ebi máa pa mí. Wọ́n ń sábà fún mi nǹkan. Ẹnìkan wá sọ pé kí n má sọ bẹ́ẹ̀ ó pé tọ́ ni. mo ní mo mọ́ra mi mo mọ àwọn colleague tàjọ bẹ̀rẹ̀. Ètò ti fún aṣọ fún mọ́tò fún ní gbá fún láwo fún ní kòkò wọ́n tẹ̀ ètò fún lẹ̀ fún gbogbo ẹ̀. But thank God gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ alhamdulilayi ẹnu ọjọ́ mẹ́ta yìí àwa náà ti wá ń rí sign pé ó ṣe yí padà a dẹ̀ ti ń dúpẹ́. So I am not an apostle of ẹ pè mí lọ́la mo máa fún yín ní báírò tí ń padà pè yín tẹ̀ ní padà gbé ìyẹn máa le díẹ̀ yóò dùn yóò ṣe àpótẹ́ ẹ̀ bá pè yín tẹ̀ kàn dédé that's a different thing but ẹ pè mí lọ́la I'm not cut out for that kind of style. I'm not cut out for that kind of style. So I want to believe my principle is tó o bá kúrò ń bẹ ọ̀la máa bá ń bẹ. But ó ṣeé ṣe kí iṣẹ́ yìí ti mú yín pàdé ẹni tẹ́ fi pé maybe kálẹ̀ ṣiṣẹ́ yìí ó ṣeé ṣe kẹ́ má pàdé ẹ̀. Mo rántí kan Aisha Abimbola of blessed memory. Àwọn èèyàn mọ̀ kí ni àti close kan. Àjọ máa ń rìn gan. A máa ń rìn gan normal life. Ọjọ́ kan mo wá lọ rí òun ti kú gbà ẹ̀ mo wá lọ rí Olúgbò of Ugboland kábíyèsí ọba Dr. Frederick Akínrùnpọ́n mo wá lọ rí wọn. Láti mo débẹ̀ secretary wọn ni mo bá secretary wọn was like about tóònù wọn yẹn ṣé àwọn náà lọ́dẹ̀ ní kẹ́ wá àwọn náà láti bó Ìbàdàn ó tún ń wá ẹni yẹn kiri lórí ìjókòó ibi tí mo jókòó sí àwọn professors mẹ́ta kọ́kàndé láti Ondo State Medical University gbà yẹn university mímíkò dá sílẹ̀ lóńdó yẹn medical university so àwọn professor kìíní kan kò ṣe rate àwọn yẹn nìyẹn ti fi wọ́n sí seat ibi tó yẹ kí àwa ó jókòó ọjà ló wàhálà wọ́n bá ní ká wọlé so wọ́n ṣe gún àwọn inú main palace yẹn nìyẹn so èmi tí mo kọ́kọ́ dé tó yẹ kó fi mí sí first seat àwọn yẹn ló kọ́kọ́ fi sí first seat èmi ní number 4 kábíyèsí kan wọlé mi ẹ mọ̀ bí ìgbà tí wọ́n ti ń wòyàn bí olókùn bí sójà tí olókùn tí wọ́n kàn lọ kó major general oyè yìí kò sí mi léjì ká ní gbà wọ́n ṣe wọlé báyìí wọ́n Ola Yusuf how are you it's been a while ó ga gan prof ṣe mọ́ well done wọ́n jára kejì ká yín wọ́n kó fún mi prof ṣe mọ́ he's a filmmaker a fantastic writer bó ṣe kó àwọn òyìnbó bá gbì í wọ́n ṣe kó lébi léjì ká ní èmi ẹkùn nígbà yìí bí. So for my belief it is that job that gave me that kind of platform. So ti ẹ sìn in fact ìgbà yẹn wọ́n ṣe research àwọn nǹkan kan ní Yorùbá history tó bá ti lọ tó bá ti bọ̀ wàá kàn ní tí pa wọ́n máa pè mí ni kábíyèsí ní kẹ́ wá ní ọ̀la tí wọ́n máa dé mi àná Ola Yusuf mo fẹ́ kó listen sí àwọn nǹkan tó kọ yẹn and criticize whichever one tó bá rí pé ó rọ̀ níbẹ̀ so wọ́n lè ti máa bá lọ́wọ́ ẹ̀sà ẹ lọ consider yí àyẹn pé nǹkan tẹ́ sọ yẹn right then ọba tẹ́ sọ yẹn ti kú kélé yìí tó wá so that job gave me that platform. ṣe rí ń tẹ̀sọ̀ yìí ó mú mi máa rántí ọjọ́ ó wà lára ọjọ́ tí inú èmi náà dùn jù because of this job. Ìkànnì àwọn colleagues wa ó ní case kan so wọ́n wá mo fẹ́ forúkọ bo ẹni náà láṣìírí ni wọ́n wá gbé lọ court so àwa wà lóṣùgbọ́ and shoot wọ́n bá pè wá pé wọ́n mà náà ń gbé ẹni bọ̀ ní court lọ́la pé ta ni artist tó lè wá dúró fún pé àwọn wò pé wọn ò mọ artist kankan mọ wọn kò dẹ̀ ń ṣe star ta ló lè dúró fún kẹ́ ẹ jẹ́ á lọ kí ló ń ṣẹlẹ̀ ṣe bí ká lọ ọdún pé má ti ṣe pé kì í ṣe artist ni gbogbo wa la mọ̀ náà so èmi àti Ṣẹ́gun Ògúngbè were opportune to be there wọ́n wá ní káwa wà ń ta gbogbo tó ń ṣe ń kọ́ tí wọ́n fẹ́ ká gbọ́ wọn fẹ́ so wọ́n mú wa wọlé lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n mi yàtọ̀ sínú fíìmù ìdílé ẹjọ́ rí wọ́n bá wọlé wọ́n gbé wa sínú àpótí ẹjọ́ wa ń bẹ̀ wọ́n ń gbé báíbù wa agbọ́wọ́lé àti gbogbo ẹ̀ wọ́n ṣàbẹ̀rẹ̀ ẹjọ́ yìí bẹ́ẹ̀ mú dáhùn èmi ò tẹ́ mọ̀ èmi ti sọ di normal life wa ní bí wọ́n ti ṣe
Why no, they don't do that in court. You don't say yeah, but no, my woman later you. So as I down, the judge now said off record, on my camera, on Sheba Konshaw. He now said, Mr. Kunle Afford, I am proud of you. Nílé ẹjọ́. Why? I saw your movies. I was in the United States of America. Saw one of your movies. Very creative. Kíni kan. Ẹ̀yin artist tó kù, ara àwọn nǹkan tá a fẹ́ kẹ́ máa ṣe ni. Tó múnú wa dùn, tó mórí wa wú. I love you. Funny enough, orí mi ga tó yìí. Pé èmi, adájọ́. Unknowingly, ilé adájọ́ yẹn la tó ti fẹ́ lọ shoot lọ́jọ́ kejì. Báyìí níbẹ̀ ni ìyàwó wọn kàn jáde èmi ò wọ́n. Mr. Kunle Afford kan ni wọ́n ròyìn tútẹ́ ipa ń kọ́ọ̀tù lánàá. Èmi kẹ̀ ìtúwò ọ̀dọ̀ dádì náà ni bíbá igi nìkan náà. As God will have it, we spoke with the man, though they made us understand the case, which was a different thing, but effort táwa náà ṣe ó jẹ́ kán appreciate wa. Mo ti jókòó ní airport ní was it Atlanta or so l'Amẹ́ríkà. Ìyá mi já lọ́jọ́ tá à ń wí. Ṣé mo pé ìlú òyìnbó gbogbo nǹkan tá a máa ń gbọ́ ní ẹ̀ kọ́ máa deport ẹ kọ́ máa ṣe gbá kọ́ máa mo jókòó mo kàn gbọ́ orúkọ mi láti inú speaker ni. Ṣé mo kàn máa announce ẹ̀ clap Mr. Kunle Afford keep it up nice work. Níbí mo kàn túbọ̀ rárá ẹni tó ń sọ̀rọ̀ yẹn kàn juwọ́ sí mi láti inú kíní tó wà yẹn you're doing well. Àràǹtà sọ nìyẹn. So it is things that will give you joy. Gbogbo nǹkan kan lówó. Wàhálà son mi tó náà ti ń produce nsìn gbà yẹn wà ńlọrin kò tí parí ó wá ń bọ̀ láti lọrin àwọn ọlọ́pàá àdúgbò kan lọ́nà lọrin yẹn náà wọ́n ti wà lọ́yọ̀ state mi fẹ́ dárúkọ station wọn wọ́n wá dá dúró ọ̀pá àlè ṣe ká má ní bad eggs wọ́n wá dá dúró wọ́n ṣàgbà fóònù ẹ̀ wọ́n yọ owó ń bẹ̀ wọ́n ṣe kinní kan ayé Gen Z ni. Àmọ́ ti rìkọ́ọ̀dù tí wọ́n. Wọ́n kàn kí fóònù mọ́lẹ̀ ó kàn send message sí first PPRO bí wàá Adéjọbí ń gbà yẹn first PPRO kàn refer sí PRO Ọ̀yọ́ state lọ́wọ́ kan PRO Ọ̀yọ́ state kàn pè ní pé kó wá rí òun kàn ní dádì kó wá ìṣẹ̀lẹ̀ máa lọ síbẹ̀ tó bá ti débẹ̀ jẹ́ kí n mọ̀ mo ṣe débẹ̀ nìyẹn mo send nọ́mbà ẹnìyẹn sí mi mo kàn rántí pé mo ní fídíò bíi tí mo ti sọ ọlọ́pàá tí mo ti wọ ọlọ́sọ DPO mo kàn kọ́ ti fídíò yẹn kí o dẹ̀ sí Ìbàdàn mo kàn kó gbogbo ẹjọ́ mo kàn send ẹ̀ sí máa yẹn pé I'm interested kìnnìkan this my son kìnnìkan ìyẹn ti acknowledge ẹ̀ ọmọ olúwa sọ fún mi pé mo ṣe rí ọ ni mo ṣe káwọn ọlọ́pàá yẹn ní pé ẹ̀yẹ ọlọ́pàá yìí ti bàjẹ́ tí ẹ̀ wá kí n mọ ibi téèyàn ò kí n ṣe sí ọmọ star lẹ lọ ṣe sí ẹ̀ ti dáràn ayé wọ́n dẹ̀ owó ọmọ yẹn padà and ever since then he has always been monitoring the PRO has always been monitoring my son ẹ̀jẹ̀ kí ló ṣe lọ́wọ́ Lukman it's because of this job. Adúpẹ́ lọ́wọ́ it's because of this job. So lẹ́yìn yẹn. Adúpẹ́ lọ́wọ́ lọ. Ibi tí mo fẹ́ lọ nẹ́ẹ̀sì lẹ ti lọ yẹn. So aláwọn ọmọ yín tó ń ṣiṣẹ́ yìí. At least àwọn méjì wà ń bẹ actively now. Wow. Ikan is a cameraman. That's good. The other one is an actor. He just produced Shoebi. Àjọra jù. Kan náà àwọn ọmọ mi náà ó ti wá gba kámẹ́rà kan lọ oní tó fẹ́ ṣe kejì tí ń edit. So they are still in school though, but they love to be part of it. Ilé ìtọ́ àlékò ti takúṣe kò tiẹ̀. Tó ti ẹ̀ sìn òun náà ló súnmọ́ dọ̀ mi jù. Nígbà tó dẹ̀ tẹ̀lé kò ẹni tẹ́ sọ di oh God ìjọba àgbà yàrá mẹ́rin lẹ̀ wá. Mo ṣe bínú kó bẹ́ẹ̀ tó bínú wá yẹn. That's good. Ṣé any project tí ẹ̀ ń ṣe lọ́wọ́ àbí tẹ́ ẹ ní mind pẹ́ fẹ́ ṣe? Mo fẹ́ parí finishing and editing Agbọ́tikúyọ̀ tí mo torí ẹ̀ ta mọ́tò yẹn. Bẹ́ẹ̀ lẹ̀rù ń bà mí àti bus stop ní lẹ́kọ̀ọ́ Agbọ́tikúyọ̀. Bẹ́ẹ̀ lẹ̀rù ń bà mí àti release bẹ́ẹ̀. Pẹ̀lú bó ṣe tó ń lọ yìí. Kò yé mi mọ́. Ọlọ́ọ̀bájà bá dóríta kò yé mi mọ́. Ẹ̀yin fans wa lẹ́gbọ́ yẹn Agbọ́tikúyọ̀ ń bọ̀ very very soon. Màá dẹ̀ bẹ̀ yín màá rọ̀ yín gbàkígbà tó bá máa jáde sí ẹ bá wa fìfẹ́ wò. Tell a friend to tell a friend to tell a friend to tell another friend that Agbọ́tikúyọ̀ is coming. Please. Àwọn nǹkan tẹ́ lè ṣe fún wa nìyẹn tó máa múnú àwa náà dùn. Fíìmù wo ló shoot yín jáde gangan?
tẹ́ mo mọ̀ pé táwọn èèyàn fi wò pé boy good I as a director, as a director as a writer, and as an actor. Ọ̀sẹ̀ nǹkan tó tọ̀ ni. as a director ìgbà tí mo kọ́kọ́ ya onídìrí fún Mama Tunji onídìrí Aisha Abímbọ́lá ló ṣe lead ẹ̀. àti ta ni bọ̀bọ̀ yìí o ta ni bọ̀bọ̀ yìí o. bọ̀ ìgbà tọ́lọ́run wá ní òun dé I shot kìíní náà Èjìdí Alákàrà. Bẹ́ẹ̀ni. Èjìdí Alákàrà. People were like, this is very nice, and me I'm an apostle ajorawaju. Ajorawaju. Mo prefer okay kí lẹ fẹ́ yà tí wọ́n máa fi pe ẹnìkan. So after Èjìdí Alákàrà, then the project of Abebi came in. Okay. It was carefully planned. I just felt ọmọ ilé ìjẹ now. Bẹ́ẹ̀ni. Something in me just keep telling me that I'm an instinct kind of person. Tó bá ti ń tẹ̀léra wọn lemọ́lemọ́ àti if I just want, I don't want to do it. Adébáyà ọmọ yẹn sọ̀rọ̀ yẹ ìbàdàn jọ ṣó lè fi kó owó sílẹ̀ kọ́ ọmọ ìfìyà fún mi. Owó tóun fẹ́ fi ra ilẹ̀ ni ó fẹ́ fi ra lẹ́ngbà yẹn owó tóun fẹ́ fi ra lẹ̀ ni ṣé fíìmù ò ní gbé lọ fíìmù dẹ̀ certain dáadáa ní àsìkò táwọn kò lè gbé lọ. So bó ṣe hand over fún Ayọ̀ Adédàdá ni my PM then kí kọjọ sọ̀rọ̀ wọ́n ṣàtọ̀rọ̀ and I went to Libra mo fẹ́ ṣe project kan àwọn stars máa wà bẹ́ẹ̀ bọ̀tọ̀ ọmọdé yìí ni mo fẹ́ kán ó ní mo rí ẹ lè ṣe bàbá ẹ ṣe script yẹn nìyẹn and we titled it Abebi and that was the first film that did 1 million in 5 days. People were like 1 million 5 days 1 million 5 days ní time tí yẹ pé 100,000 ìdè kan ọ̀rọ̀ ni iṣẹ́ burúkú 1 million 5 days Abebi bó ṣe wọ pété àti títọ̀ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gbà yẹn ni bó ṣe wọnú ẹ̀ nìyẹn ló bá dárúgbó. So immediately after that I did Ejiworo 1, 2, 3 and as a filmmaker it's the registration state and people are like no that guy is doing well and stuff like that. Even gbogbo bí any platform ṣe máa wù kó má ní rẹ́kọ̀dù tó ó máa rántí Èjìdí Alákàrà ó máa rántí Abebi ó máa rántí Ejiworo and stuff like that. So it's like that. As an actor uncle. As an actor èmi ẹ ṣe star. Wọ́n star ni. èmi sábà pé. Wọ́n ń pè yín. You know what really happen is this just like the same thing tá a jọ sọ yìí. Ìwọ́n tó hack ju àwa lọ ìdí wípé èmi rò tí máa ń ṣe jù tí máa rí wípé most of our actors wọn ò ní deliver tán. Tí mo dẹ̀ fẹ́ explain nǹkan kan ìyẹn ló máa sún mi dé ọlọ́pàá àti pastor. In fact àwọn kan believe wípé pastor ni mí lójú ayé mo fẹ́ wọ mọ́tò lọ́jọ́ tájọ́ kan mo fẹ́ wọ káà yẹn bá dé ẹ máa bọ pastor ẹ jẹ́ kájọ máa lọ ẹyọ kan náà ló kù mí bá wọlé so bọ́tò ṣe mú fún ọba ní pastor ẹ̀ fún aládùúrà bànírọ̀ bànà sálámù náà fún sálámù báyẹn ni mo fọ́ òun kò yé mi síbẹ̀ lò ọmọdé ké wà lèmi just that I feel comfortable delivering messages through that medium. You're a good orator, so definitely you'll be able to explain some certain things better. Yeah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Well, ẹ ṣe tí àwa tẹ̀lé gbà wá lálejò. Inú mi dẹ̀ dùn pé mo bá yín ẹ dẹ̀ sọ fún mi àwọn nǹkan tí mo fẹ́ gbọ́ ṣùgbọ́n kẹrí question tí mo fẹ́ béèrè yìí I have a reason why I want to ask this question because I know you are somebody that likes good organization, you are somebody that likes kí nǹkan wà létòlétò kọ́fíìsì wà létòlétò kí nǹkan dẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ. I know that. Kí lẹ lè sọ nípa question ẹ mo fẹ́ sọ lẹ́ẹ̀kan náà ni kẹ́ lè bá mi yànnà náà kí lẹ lè sọ nípa division tó wà láàrin ẹgbẹ́ wa. Division tí mo mean ni pé tampan wà lọ́tọ̀ ENTP wà lọ́tọ̀ ambassador wà lọ́tọ̀. Then kí ni advice tí ẹ lè fún
àwọn aláṣojú ẹgbẹ́ wa. mẹ́tẹ̀ẹ̀ta bẹ́ẹ̀ ni. tí ọ̀kánjúà bá ti ń dàgbà ọgbọ́n máa rí wájú. òwe àkọ́kọ́ ni pé òòṣà tá a bá ń ṣe tá a bá ń lé ọmọdé kúrò ń di ẹ̀ kò ní pẹ́ parun. bẹ́ẹ̀ ni. òun lòwe alákọ̀ọ́kọ́. bẹ́ẹ̀ ni. àgbàlagbà tó bá sánpá táǹkù ìgbà ọmọdé ó dìde sí i ní tẹ́lẹ̀kejì. ẹlẹ́ẹ̀kẹta ọmọ tó ní bàbá òun ò là ọmọ tó ní ìyá òun ò lówó lọ́wọ́ ẹnu ẹ̀ ló wà yẹn lòun náà wà yẹn. bẹ́ẹ̀ ṣe pòwe mẹ́ta sí àwọn èèyàn wọn á comment bẹ́ẹ̀ pé bring him to ilé ìmọ̀ wọ́n dẹ̀ ń bọ̀ ilé ìmọ̀ láìpẹ́ yìí. ẹgbẹ́ wa ẹgbẹ́ kọ́ ló pọ̀ ẹgbẹ́ kọ́ ló pọ̀ oní tíátà ló ti tán ó wá ti kó ní fíìmù. oní tíátà làwọn tí discipline kù sọ́dọ̀ wọn. bẹ́ẹ̀ ni. ó ti kó ní fíìmù àti gbé àwọn Gen Z ló ń wà ní industry wa sí. wọn dẹ̀ kò sí tìjú. kò sí tìjú kò sí discipline kò sí kankan mọ́. now àwọn tó yẹ kó jẹ́ àgbà náà wọ́n ti torí dòdò ẹnu wọn ò gbòdòdó mọ́. Okay, today we have more than 227. We have more than 27 professional organizations registered with Census Board. Mẹ́ta péré ní ti Yorùbá ń bẹ. Wow, èmi náà máa ń sọ. Mẹ́ta péré ní ti Yorùbá ń bẹ. Kì í ṣe pé torí pé mẹ́ta ni òṣì jẹ́ kó function. Òwe tàkọ́kọ́ yẹn ni fún ibi tá a ti kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́. Tẹ́lẹ̀kejì ni ti TAMPAN. Tẹ́lẹ̀kẹta ni ti TGMA. Inú TGMA ni àwọn elite pọ̀ sí jù. With good direction they can fly. TAMPAN ló ní àwọn èèyàn tó pọ̀ jù. Bẹ́ẹ̀ni. That capacity is supposed to be our strength. Bẹ́ẹ̀ni. ANTP wọ́n á tún jó yẹn jó ni. Thank God everybody is working together. Bẹ́ẹ̀ni. But administratively we still have a lot to do. Àti kéní, àti kejì, àti kẹta. Àwọn tó ń practice wọ́n sá sẹ́yìn wọn joyè. Forúkọ bo Fẹ́mi Adébáyọ̀, Ọ̀dọ́ Adékọ́lá, Kúnlé Àfọ́ọ̀dù, Òjòpákógó, Kọ́lá Àjẹyẹmí, gbogbo wọn forúkọ bo wọn láṣìírí. Wọ́n ní joyè. Bọ́bí wọn ṣe joyè yẹn, bọ́bí wọn ṣe joyè yẹn, àwọn tí ò practice ló máa determine policy tẹ máa fẹ́ fi ṣiṣẹ́ yín. Tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì tó joyè pé ẹjọ́ tí fíìmù bá ṣe 1 million views ní YouTube bí kíníkẹ́ni yẹn lè expect kò lè sọ kankan nípa. Kò mọ tó ń jẹ́ algorithm. Nígbà tí ó yà kankan rí. So unless every stakeholder is ready to work in the organization, it won't work. Then kò sílẹ̀kùn. Ọmọ tó bá ṣẹ̀ ní ANTP lè sá lọ sí TAMPAN. Bẹ́ẹ̀ni. Èyí tó bá ṣẹ̀ ní TAMPAN lè sá lọ sí TGMA. Bẹ́ẹ̀ni. So kálukú ló sílẹ̀kùnlẹ̀. The three organizations need to work together. Synergize pé àlàyé if you mess up here you are not coming here. Bẹ́ẹ̀ni. Tó bá ti lè mọ̀ kò ní sí problem mọ́. Then a ní láti fìmọ̀ kọ́gbọ́n. Ọgbọ́n ló pọ̀ ní Yorùbá sector. A ní láti fi ìmọ̀ kún ká kọ́fá mọ́fá léèyàn fi mọ́fá. Ká kóògùn mógùn léèyàn fi mógùn àtàtà. So the three associations must come together. Copy papers. Ẹ jẹ́ kí eléyìí ṣe nǹkan báyìí. Tí Lagos State bá ṣe nǹkan kan ẹ bá gbọ́ tí yes náà máa yọ lọ́yọ̀ state yes ó máa yọ níbì kan kíní kan ṣáà máa. Let's see things we can cover and let's increase our discipline. Then social media wa needs to be curbed. Needs to be curbed. Àwọn tí ń sọ̀rọ̀ jù recently. Àwọn tí ń sọ̀rọ̀ jù meanwhile tó bá wá bá wọn sọ sí torí pé picture tiẹ̀ yàtọ̀ sí tiwọn àwọn audience gangan ló máa bú wọn náà. Bẹ́ẹ̀ni. So the best thing mo wo a particular interview kan láìpẹ́ yìí serious reactions lórí social media. Báwo ló ṣe lè sọ pé kinní kan báwo ló ṣe
a gbọ́dọ̀ sòótọ́ mọ́ nínú Bẹ́ẹ̀ni. àti ní problem. Bẹ́ẹ̀ni. So there are a lot of things tó ń affect wa. There are a lot of Mentally. things tó ń affect mentally. Then wọ́n believe wípé àtorí pé bó ṣe wà nígboro tí anybody kọ́ lè dédé já wá kó dẹ̀ make owó ń bẹ̀ àwọn èèyàn ò fẹ́ rí bígbà tó yẹ pé iṣẹ́ yẹn ní process mọ́. Bẹ́ẹ̀ni. So those things need to be returned. Ní kó má wà but please pass through the training. Abnormality ti wá di the new normal. Ó ti wá di the new normal. Wà á ní dẹ́rẹ́ lómi tó bá sọ nǹkan mi sórí internet. Kí ni yóò lè ṣẹlẹ̀ 5 years ago? At all. 10 years ago kò lè ṣẹlẹ̀. Because báwo ló ṣe máa ṣe tó bá ti ṣẹ̀ lọ́dọ̀ Túndé afford máa ti gbọ́. Bẹ́ẹ̀ni. Ó bá ti gbọ́ pé ẹni tí wọ́n ló da location rú tó bẹ̀rẹ̀ sí ní báwọn èèyàn jà nìyẹn. So but nísìn kò rí bẹ́ẹ̀ mọ́ kò sí discipline. Bó bá yàn jàmbí ẹlòmíà tún pè lọ́wọ́ wo má dá wọn lóúnjẹ rẹ. ẹni tó bá jàmbí ok ọjọ́ kan ọmọ kan jà mí fẹ́ dárúkọ ọmọ yẹn èmi ń shoot iṣẹ́ mi lọ́wọ́ ní àbàfà àwọn náà ń jà lábàfà so wọ́n ṣàjàjà ọkùnrin kan àtobìnrin kan nígbà yẹn wọ́n ṣàjà ẹni yẹn wá pe Dàmọ́lá wá ní àwọn òwú ló wà around níbẹ̀ wọ́n ní pé ẹ̀ máa tán pé ní Túndé Ọlá Yusuf yẹn wà bẹ̀yẹn Dàmọ́lá Ọlátúnjí wá ní kó wá bá mi so èmi ti rí Allwell mo ti gbọ́ account Allwell. Allwell will tell me the truth as a director. Bẹ́ẹ̀ni. ṣé ti ń sìn mo ti gbọ́ account Allwell ok kìjà àṣàrò director náà bẹ̀ mo ti gbọ́ account yẹn so èmi wá kọjá lọ ọmọ yẹn wá jókòó sí òkèèrè ló bá ní sà ó bá ní kí n wá mo dẹ̀ padà mo dẹ̀ lọ bá ní ayé oní tíátà kò sọ pé kí n wá bọ̀ èmi aróko lèmi màá fún ní opportunity àkọ́kọ́ mo dẹ̀ lọ bá níbi tó jókòó sí ẹjọ́ má bínú pé mi ò dìde ó ti rẹ̀ mí gan ni mo yes ma mo dẹ̀ lè sìn ó dẹ̀ sọ gbogbo nǹkan tó sọ tán mo rí bíi 50 meters ni mo fi lọ bá bẹ̀ ó dẹ̀ ti rẹ̀ kó lè dìde tó fi ń ro ẹjọ́ yẹn fún mi náà. bọ̀ kò rọ ẹ́ láti rojọ́. ó dẹ̀ ro ẹjọ́ yẹn tán ok mo ti gbọ́ mo dẹ̀ kúrò mo dẹ̀ ń bá tèmi lọ létà lẹ́nìkan ní kí la máa ṣe sí báyìí ni kò sọ nǹkan kan fún mi òun ní tó bá mi sọ̀rọ̀ kò lè bá mi sọ̀rọ̀ Dàmọ́lá tó ràn sí mi ló jẹ́ kí ó lè bá mi sọ̀rọ̀ yẹn. These are things that doesn't happen in those days. Bẹ́ẹ̀ni. Doesn't happen. So àti ní problem àti lack discipline there is need to return lots of things. Àwọn ọmọ tí wọn ò lẹ́kọ̀ọ́ ti dàgbà sínú industry yẹn. Wọ́n ti pọ̀. So àti wá ní problem tó bá criticize wọn jù tó bá sọ nǹkan tó ń ṣe tí ò dáa jù tó bá correct wọn jù wọn no you don't shout. Ẹ̀dá fún gbọ́dọ̀ ebi ò rí gbogbo tí gbogbo eléyìí o so the best thing is most of us are just keeping quiet. Bẹ́ẹ̀ni. So tí gbogbo ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta bá lè ṣe àwọn àṣepọ̀ kan it will help. It will help. Tí gbogbo àwọn tó dẹ̀ máa káwọ́ gbéra náà ò káwọ́ gbéra. Bẹ́ẹ̀ni. Tí wọ́n káwọ́ gbéra. Kò sí wàhálà. Mo nígbàgbọ́ pé gbogbo wa náà là ń gbọ́ bó ṣe bátáyé wí ló bá Kẹ́hìndé wí ó bá Dòwú wí Àlàbá náà gbẹ̀yìn. So tí ó bá ṣe ṣe tọ́lọ́run bá fún wa ṣe we really need to bring back discipline into the Yoruba Nollywood. Me saw every other entertainment industry, but our own industry used to be an industry where we grew up with a lot of knowledge and discipline. But these days, because people are eating from indiscipline, they now see it as let's do it normal. Let's run it that way. But eniko ọ̀la ni torí pé àwọn ọmọ tí yín náà tẹ́ bí wọ́n máa rí abnormality yẹn àwọn náà máa fi pé normal ni àwọn náà máa bójú yín jẹ́ nígbà tí ó yẹ kán bójú yín jẹ́ ní sọ́jú bẹ́ẹ̀ lọ ẹ bá wọn fáǹsì ẹ kí wọn. ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá lé ọ̀rọ̀ yín ò ní dojúrú àwa ni a máa wá ẹ̀yin náà là á máa bá ẹ máa keep supporting us please ẹ máa support wa lọ ẹ máa support wa lọ ẹ máa support wa lọ because without your support we won't be able to do more ẹ ṣeun adúpẹ́ o. Alright tọ́ ó nìyẹn o keep supporting us gẹ́gẹ́ bọ́ ẹ sọ èmi ẹ mọ̀ pé gbogbo ìgbà lè bá máa wá ẹ̀ ń support wa èmi dẹ̀ ń dúpẹ́ ṣùgbọ́n keep supporting us God bless you all.